Aku dia dia aku kui. Iroh aja balai ina lu balai ni kani sampat es radio TV kani tadi mah biar ni mau. Oh ni ni ogun jauh suka kala odun 2024 le itu pasi ojo wanes ojo anu. Bubu wala mari anu alung wa bagba jawa imu wa mani bo biu ni la. Ah ni bala yu fawati be la ni bun shashu. Ibi afo kolisi ibi afo kolisi urima down fine kokan. Ah bide mi isu fina ri mi lama sok naku bo uli amuni kwa lilu amali ti coba. Imi lama yo boka hanya bara pufo ka bara mini jo mini jo jo. Eh, jangan kau ni yang, engkau kebaya tu mahu masih walat juga. Ah, ni bila kau kerja ini, tama, terus bayi ni kasih kene kerja ini tak tahu. Oh dia, dok ini sama pelele itu lawship hari di Miss Universe, for 2024 tabel tahun apa? Sama bibi oleh di Nigeria, jadi mah additional. Le itu gue bawa ke Jin, ni nak kene Miss Universe ini, ane gue gue yang tinggal sana sama bini. Kuda, ulu duduk di Jenua gue, sebelum lepas parti yang pita ubi tinggal sana ubi, ugu lari. Bo, untuk saya mahu terima lo. Bo, apa buaya? Ibu kejim bo hadi. Ibu kene like ber. Eh bo, belu kau awak tin bela hari kene sama. Jami jitu tu je ibu jin ya pita empat ukui. Mama tu sebab celebrate ojo biarlah. Nee beti pita ukui. Jadi celebrate empat ukui. Ojo biarlah. Nee jauh pun itu sila tu hilang barulah. Ojo alikun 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 ojo bilai. Ugu dah ikut saya rimu mahu nanti gugu sama biar ni mahu bapa song pada yo amusa. Eni odun mokan lini ogoji 41 years of age. Arabi eni eti bi mwari akoko. Oti bi sirile di Amerika le iti guba hwa. O remi nwa tolulu fe eti nki kuto. O bo, e nyari, abi ori yiriri idonore. Urikwe oshe nya. Loje kama bo odunu, kama bo shikini, kama kio kwe hu. Lapabe. Minister of ito, shuna minister of finance. Loje de yuwali edo tipe guba hwa mwane njiri akbe ewo. Ewo, e calm down. Eh, calm down. Tino bun si salori bine njiri ha shoko nun shawo ya. Bibobo inka ose deron fwa mo ilede Nigeria tino bu tin shisha nibe. Gega bi wali edo minister fwa ito ishuna uro ilede. Gega bi tin soron. Tire mpi konko do ete ven ilede ni akwa be. Wike toja minister ni ululu Nigeria inye tabasor kwa gubina tele ni kwele river. Nezom wike. Ona tini 70,000. Fungo kwa awa ushisha ni ululu Nigeria ni abuja. 70,000. Awa ti parama hu. Lati bu uwa ulu uwa. Kama sikini kama kofo ushisha ya uwa. Jato kereju ni ululu Nigeria ni lu abuja. Tino buwa riorile di Nigeria hatu tisofa hama legi mokita 1.7 trillion kawata 1 trillion kawata wa hatu logba loon wene wala nsisa wani ebu wa luwe enyoma legi mazo fiorile di Nigeria gaya gabi ya rebola me tino bu ti tenda si wangwa jukwita ba barugu nkako lisho tulipe uwo ni kaya kaya jirele na timu na Nigeria uko ninu nshaw unya uwo ni uwo ba ilo lisho orile di Canada tu tifiku waka titi yama Nigeria ta wang elumi tangi bebe tingu hisho mwa lu Canada la ti maa vishisha nwa se wani wa tifiku tele tele waka tibi meni di logo awaka nse meji di logo awaka ti nse meji la kwele nwa se shukwani ba wani waka ti meni le logo bai ni ya wang male uya ti ya wang shisha mi ni nwa se Canada tifiku la pabe wato bawa ni aiki pito en jobo jobo abi osango olamba ni ya tise jupe lo la pabe wani kone ya tiba ilu shokoto tiba ligba uko tiba bubo na ni shokoto bai ni kwele shokoto wani yame edogba tukuni kone panshu abe yame edogunde wani esekan ye esekan wani le usan lejuko na wiki wani kone ya aisan kone ya diwale oti mu amadio ti mwagba umule mwalijo abe ikana wa ejama fokuma elumi awato wabafi eshe nita isi mbidoti doti hon base abe hon kuhira ina ni otu tibu nja wolo wolo ee ee kone ya isi aisan ro ani nipele shokoto bai gomina beganti shake lo fuba wala igugwe bekwe ejo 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 e fowo yin we ki o ma ge ikana re e fo so re jeun to da lasiko e ma jeun ju ipinle shokoto tori cholera ko ma ba se kini ko ma mo gbogbo won senu bi akara nibe yen o di ipinle enugun alaga ijoba abile kan nipinle enugun ma tutu wa kan tawon eyan to ki won to re si lori ero ayelukara bi ajere won ni alaga ijoba abile kan nipinle enugun lo ma tun yan special assistant iye igba keje pataki lori awon garden egg igba igba te eyan ma jeun e ti ran ti isu ati ata ati awon nkan oko be ria ani lo yan special assistant pe to iwo ni ko ma wa ni di kini loju ko na wi pe bi alaga o e ki gbogbo e sonu ni bi o fe so do ni ti won fe di owo o pe pere pere ni eleyo yi awon eyan o sugbon kaluku tin kan sala sala ga pe to ara bi wi pe Nigeria is full of cruise na ma wi o to ni o cruise nbe lorilede Nigeria tori bo bari kan loni to rerin ile o ba to bi mo odo ni ti o tun je kini ti o tun bota lapa center igunbe yen o di ipinle edo edo ni mo bale si gomina ayan o sara sara gomina ti tun tese yan ni ipinle edo monday opebolo opebolo ti se kini awon mo legi ma sofin ni ipinle edo ti gba ki opebolo ko yan olubani damoran ogun pagbako won ni olubani damoran to se pataki pataki ta mo si 20 special advisers olohun ni o mo ba gomina ti tun ni ipinle edo monday opebolo ilo mo ma sise bayi leyi ti awon mo legi ma sofin ipinle edo ti won ti bu owo lu wi pe b
Israel ba pe ni enike ipese ati pe iduro si ibere si be ni to gbedoru be de ni afowo kan na kan yi jo gbejo gege bi won ti so ohun ti won bi okundo ele ni apa abeje gomina ipinle osun ademola adeleke to tun je molebi fun olorin se wo se wo ogun tariji lori lede nigeria ye david adeleke davido oni won mo ti kevin gomina ipinle osun ni bi ti baba tin jo si orin kan orin oluku davido to je molebi e iyen wizkid ayodeji ibrahim balogun orin ti wizkid ye se ko ti won pe ni dance oni orin ni won kevin david adeleke ni bi ti tin jo orin ti de nfi kini ti nfi arambara jo lawon eyan pe a to de mo pe wizkid ati davido ta o gbebo ni won ṣugbọn iye o kan davido ko iye o kan adeleke yan gomina ipinle osun baba njo ijoyi won njo taratara won njo tagutagun won de fi kini won fi gbogbo ese atapa jo ijoyi pe to asiko odunu ke yan odunu ni happiness o se fowora lapa bibe e wo o di odo ajo EFCC ajo ti mo gbogbo ti jaguru jela lori lede nigeria won ti da osise won meji won ti da duro ninu igbimo EFCC won ni awon osise won meji kan wa pe ijeguru jela ta won mu awon eyan fun igangan la won yan laayo lele to ja bi pe ise won o ti ajo bi pe won sise ninu eni tin gbogbo ti jaguru jela won ni se fe gbo awon mejeji kan lo rokunle ko de ni tan sibe mo ja tan wa opolopo many many la won to da bi tori pe awon to tin tan na wo di awon elomi na nu awon osise awon gege bi olori igbimo EFCC bi won ti so pe yato samo meji ta won ti daduo yi e wo many many na la won to daduo tori pe o le ni un gbogbo majority ninu igbimo yi ta won ko jo ama won ti kevin won lolulu nigeria nilu abuja yoyo mo run fo ran kan mo jade nibi ti awon omo ologun tin se kini ti won tin se toko ti yawo kan mo yomo ya loju kono ipo ni awon omo ologun lo loju opopona mo rose ta won toko ti yawo na wa oko ti won na lo la won ba wo pe ka wo ba take tori pe ibi won lo wa important la won toko ti yawo overtake oko awon omo ologun ebe la awon omo ologun ti da won duro pe e lori laya eyin overtake wa oye bole won bere si na oko won na yawo fọ́nrán fídíò ọ̀hún ti jáde kódà gbogbo èèyàn ti ń wo fídíò ọ̀hún pé irú kíntún leléyìí báyìí kí ló tiẹ̀ dínà tó jẹ́ pé agbára ti ń bẹ nàìjíríà ọmọ ìpín sóríṣiríṣi ni kálukú ń lo ìjọba tiẹ̀ ní ìjọba òkè ìjọba àárín ìjọba àṣálẹ̀ ọ̀dọ̀ ni ìjọba ọlọ́pàá ọ̀dọ̀ ni ìjọba fijilanté ọ̀dọ̀ ni ti sójà ọ̀dọ̀ tòṣèlú kí ló dé ṣe é fẹ́ pa mẹ̀kúnnù ni ṣe ká mọ̀ tiẹ̀ mímọ́ ni wọ́n ní ilé ìní wọ́n ti wá nítọ̀ embassy ntẹnikọ òṣèré dandan ni kójú orí ntẹnikọ ìlú o fọ́nrán ojú àwọn ọmọ ológun wọ́n ti mú síta o wọ́n ti ní àwọn fẹ́ wo ohun tí olórí àwọn ọmọ ológun ilẹ̀ ilẹ̀ lórílẹ̀‐èdè nàìjíríà ó ṣe lórí àwọn tán na tọkọ tìyàwó èyí tíyàwó dẹ̀ ń pariwo pé a ọkọ òun rẹ̀ ẹ mọ̀ náà àìsàn ń bẹ lára ẹ kódà báwọn ti ń ṣe ọsibítù ni àwọn ń lọ táwọn ọmọ ológun yóò dẹ̀ gbọ́ tí wọ́n ń na ọkọ yìí pẹ̀lú ìgbájú ìgbámú ti kẹrìkẹrì yìí bá lọ òde ẹ wò ó ọmọ bíbí inú MC Olúwọmọ eléyìí tí wọ́n ní ilé ẹjọ́ àbíì ti ní kò yìí ṣe national chairman báyìí báyìí tí wọ́n dẹ̀ ń ṣe ìgbẹ́jọ́ ọ̀hún tó tún tẹ̀síwájú lọ́wọ́ ọmọ ẹ ti sọ̀rọ̀ pé kí ni ìdí tàbí páàkì ẹrù bàbá òun síta ẹyin kí ni vaza vos ẹyin tó jẹ́ wípé gbogbo ohun tẹ́ ń wá náà nìyẹn kẹ́ ẹ fi mọ̀ wípé yes MC Òsánì ni ẹ̀yin rẹ̀ ń pa Olúwọmọ náà ni wọ́n padà di national chairman gbogbo kí ni ète àti àbòsí ìnàdí wàyín wọn ni ọ̀rọ̀ tí ọmọkùnrin kìkan náà àwọn ọmọ MC Olúwọmọ tó jẹ́ ọkùnrin ọ̀rọ̀ tí ń sọ fáwọn àwọn alátakò bàbá rẹ̀ tó jẹ́ wípé ìkórira bàbá rẹ̀ tí wọ́n ní ọmọ lágbára pọ̀ ọ̀rọ̀ tí ń sọ fún wọn nìyẹn o lápá sẹ́ńtà ibibẹ̀ ọ̀rẹ́ mẹ́ta gan rèé tí wọ́n ní wọ́n jọ gain admissions university vioye ní ìgbà kan náà wọ́n ní ọmọ ti jáde wọ́n ti jáde pẹ̀lú kíni pẹ̀lú gírèdì tó dáa ní bachelor degree lẹ́yìn ẹ̀ wọ́n tún wọ UI wọ́n lọ ṣe masters degree ní university ìbàdàn wọ́n tún jọ jáde lọ́jọ́ kan náà làwọn èèyàn kí wọ́n pé ọ̀rẹ́ rèé àwọn ẹgbẹ́ yín bẹ̀ ìmíì máa mu ìmúkúmu káàkiri ìmíì máa jẹ ìjẹkújẹ káàkiri wọ́n ní ìmíì máa ṣe sìnà kiri ni ṣùgbọ́n ẹ̀yin wọ university ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ jáde ẹ tó ṣe masters ní ọjọ́ kan náà ọ̀rẹ́ mẹ́ta lágbára ọlọ́run àṣeyẹ àṣeyege iṣẹ́ alálùbáríkà iṣẹ́ tí ó sọ mọ̀lẹ́bí yín kúrò nínú iṣẹ́ òun ìyà ọba jẹ́ pé ilé olówó náà láti bọ́ta iṣẹ́ tí arugi owó ọ̀hún òfin ní lọlẹ̀ tẹ́ fi gbórúkọ mọ̀lẹ́bí ọ̀hún ga débi tó ti ṣe kíni níbi tí ayé fẹ́ mọ kan sára sí ìlọ́lọ́hún ó pèsè fún yín ní apá bẹ̀ kò jẹ́ bí ó ṣe jẹ́ ní àárọ̀ ìmúrin ajára balẹ̀ ní ìkànnì sam fortis radio tv ẹ gbọ́ ẹ ti mọ̀ wẹ́ẹ̀mọ̀ ṣé wa gbogbo dògó pàkó pẹ̀lú ọba ní fúnni kì í ṣe ẹ̀dá ìbájẹ́ ẹ̀dá ni a ti rí ẹ bá mú mọ bẹ́ẹ̀ lu àmúrí ọ̀fẹ́ ọlọ́run kò sí tẹ̀lé fúwé ló fi já wípé láàrin èmi àti ọ ìwọ tó ń lọ́mbà ní àti wòmí tó ń gbọ́mì àti àwọn òṣìṣẹ́ sam fortis ọyẹ ká mọ dúpẹ́ bílẹ̀ bá ti mọ ni ọ̀pọ̀ ń bẹ lẹ́wọ̀n ń bẹ ní kíni ń bẹ nílé ìwòsàn ọ̀pọ̀ ń bẹ ní àrò ọ̀pọ̀ ń bẹ ní ẹsẹ̀ káyé ẹsẹ̀ kọrùn bẹ́ẹ̀ àdá jù wọ́n lọ́wọ́jú ọlọ́run ìdùmàrè mọ́ fi àdánwò burúkú kan ìmí àti ẹ nítorí òmùwà mọ́ sáré lambalamba lembelembe ní rí pàjáwìrì wàhálà àdẹ̀ ní rí wàhálà ìfọ̀kànbalẹ̀ náà torí pé bẹ́ẹ̀ bá tó rí wàhálà ìfọ̀kànbalẹ̀ ìdààmú náà tó lóhùn náà ẹ já sí báyìí bá lọ sí ìkànnì YouTube ẹ tẹ sam fortis radio tv ẹ subscribe ẹ like ẹ share ẹ comment ẹ lẹ̀kùn ẹ̀ síbẹ̀ kájọ rò pọ̀lẹ̀pọ̀ kájọ fọ́pọ̀ bíi kíni ègbó àtẹ̀wà kárò pọ̀ bíi ẹ̀gúsí àtẹ̀bà kájọ wà ní bàǹbà sí gangan bíi ọmọ lálọ́mí tí kò ní jù kan lápá àbẹ̀ yẹn abídé mi yusuf náà lórúkọ mi èmi lọmọ sọkùnà kó gbóhùn lẹmọ nípa lílù èmi lọmọ alétè ìjọba ọmọ yóò bọ́kàn rẹ̀ yẹn abala funfun ọkà abala mi ìrìnjọ mi ní jọjọ ẹ wò ó ẹ mọ já ẹ já sí dáadáa nú ayé mọ mi aláṣẹ àtolùdarí sam fortis radio tv ńbẹ ní uk ireland ẹ wò ó alájà kun ara nìyẹn ẹ ní mórí ibú sẹnu bí àkà ó ń dúró ẹnì kọọkan ò dẹ ní í jókòó ọ dàbọ ó dìgbà kan náà.